Mama me. Nitori baba ati mama le se wa bi. Lojo toni. Oni tori baba mi ati oni ile yi o, ile baba mi ni. Baba. Tenu ma ya pe o, ile yi o, ile mama mi ni. Oya mi. Si bo ko wa be. O wa si bi bayi ile baba ati mama e ni ojo ti toni o wa ni nitori ta lo se wa ni bi bayi nitori ololufe eni bi okun nitori eni bi okun nitori aye e nitori sugar nitori butter lo se wa ni bi bayi ni ojo toni o wa nitori kini e tori kini e okay o ti gbo ko si wahala o yo ko yawo duro dede stand right attention Oko yawo ti ko like wahala o fari wo gan oko yawo attention Sean o ti Sean mi sinu ita mi sinu in out in out attention oni bi ti mi lai pa mi wa o wa loke wa ile ba ara mo ni mo ti ri dede ruku o ma ra nu gba ara yi ki mi ko ba mi kale Ìdọ̀bọ́lẹ̀ ìlọ sí ìdílé bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Gbogbo ẹbí bàbá mi àjálá rúru fámìlì. Ẹ bá mi náwó sí ọmọ yín, ó dọ̀bálẹ̀. Ẹ má bá mi gbàdúrà fún, ẹ má bá mi ṣàdúrà fún, ẹ má bá mi gbàdúrà fún. Bébẹ́ tí wí ló máa rí. Nítorí ìyàwó ẹ lọ́jọ́ tòní, mo ya lọ sí ọ̀dọ̀ dádé àti mọ́mì. Mo bá wọn ya fọ́tò. Bá kábíyèsí ya fọ́tò. Nítorí kábíyèsí ni mo ṣe wí pé ó ní kí lẹ́hún fọ́ ọba pé ọba wo ọba.